Oh no, omo aran la wa yi o. Ile ti awon Fulani ko so mo aran to tin kidnap to tin pa omo olomo o te tan ko lele. To tin kidnap to tin pa awon omo olomo to n pa won jaye lele o. Agba tasiko Olorun to tolorun lasiko mu won la siri won tu ona fina si lo mo aran omo aran la wa yi o. Omo aran la wa yi e won ta Fulani danwo. E won ta awon Fulani danwo. Ade bi bele ni oba won sa oba. Ade bi bele ni oba omo aran ogba fun wa o ko je ka se ran kan pe yi ta se yi an yo se ni o. E won ta awon Fulani danwo se ri ibi ta tin pa omo olomo jaye lele. Asiko Olorun to Olorun mu won o se ri. Ta kidnap awon omo olomo ta fun omo olomo ta fin sa o tan baye won je. Se ti ri o. Se ti ri ijoba Fulani o le Olorun ti ba mu won bo Olorun se mu won lele Olorun de si ma mu won ni o ewo se ta Fulani se so mu aran ise ta Fulani se so mu aran lele o Olorun lasiko to Olorun gba won mu o se ri se ti ri odura ne se ti ri o awon lori buruku adebele ni oba won ti ja dodo ko le so dodo Abo mo aran dodo pe la gbodo si awareness ko sin to jo ninu ilu ipa to ya pa n gba mo ilu ofe n gbowo ofe lowo won awon oba to ti je dodo ti an le so dodo awon lori buruku oba se ti ri se tan se ti ri o e ti ri se abo gba ka video pa fo won nigba ta de palace se lo ba gba gbo fo won to sisi e to ni ta ma fi ko lodo ko sin tin je photo ko sin to je recording kaka ko sin to je video se yan mo yoruba se ti ri o ora wa na la n gba bode fun ra wa se ti ri olorun ma ba mu won ni o olorun ma mu won ni o si be si mu won ni a ma mu won ni o odu oni gbe won ko ni gbe won ko ni gbadile won o odu oni gbe won oni gba odale tomo tomo tebi won o olorun ma mu won ni o.